ejogbe ohun lo kan bayi ti a fe ki ese kini fa to je pe ohun ni baba fa patapata nigba ti fa so fun wa pe apokunkun we adwa fo mo titan jojolo iti ko le oran ba ko le aye omo titan o dele aye pomo ba dele aye yo pe baba o baba o iya o iya o fa pe tomo ba bale o yo pe baba o tomo ba bale yo pe baba tomo ba bale o omo ape iya o pomo ba bale omo ape baba fa po n pori omo lopolopo fun en to da ejogbe pe ba se so ni ni fa po en to da ejogbe.